mo ni ra won ti gbele gbo la ilaha won ti gbele gbo pe mi o ni mo ni ra won ti gbele gbo la ilaha ilallah won ti gbele gbo la ilaha ilallah won ti gbele gbo pe mi o ni mo ni ra won ti gbele gbo pe mi o ma ni mo ni ra won ti gbo ni le la ilaha ilallah won ti gbele gbo Opelobade, la ilaha illallah, Opelobade,
Tajudeen Olanrewaju Rahmon.